ọlọ́jọ́ bí o Kúnlé Afọláyan, Kúnlé ọmọ Afọláyan mọ́ ń gbọ́ o. Gbogbo ọ̀ndì 30 oṣù kẹsàn-án lọ́jọ́ bí rẹ̀. Lórúkọ ni wọ́n pe ládéládé o, lórúkọ ni wọ́n pe lóyèlóyè. Onílọ́jọ́ bí rẹ̀, aṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣoṣùmọ̀ṣù ní ìṣàwọ̀ aṣoṣùmọ̀ṣù. Ikú kì í pọ̀jọ́ ikú ayé òní wọlé bọ́ lálejò níre wéréwé. Wàá gbogbo wàá gbó bí olúgbógbó tìrìgbó, wàá gbó bí olúgbòpò tìrìgbó. Mo fẹ́ délé bàbá rẹ̀. Ìwọ lọmọ gómìnà Olúpo ni wọ́n nílé bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ní èmi ṣolúpo pẹ̀lẹ́ o, Olúpo pẹ̀lẹ́ o, èmi ṣolúpo pẹ̀lẹ́ kí n lówó o, Olúpo pẹ̀lẹ́ o, èmi ṣolúpo pẹ̀lẹ́ kí n kọ́lé o, Olúpo pẹ̀lẹ́ o. Ilé ọmọ Olúpo aláìlú o, ọmọ mo lé téńté mú jọba, ọmọ mo falala lọ́jọ́ èèmọ̀ jẹ́. Ilé ọmọ Olúpo pẹ̀lẹ́ o, òpèrè nìyí ọwọ́ o, òpèrè nìyí nílé bàbá tó bí yín lọ́mọ, òpèrè nìyí ọwọ́ kan ògbólú, òpèrè nìyí ọmọ Olúpo, mo kí yín dáadáa. Bàbá yín lò òpèrè ọwọ́ kan ẹ̀gúsí, mo ní bàbá yín ló péré o. Wọ́n ní ẹ má ṣe bọ́yà jàmọ́ o, torí Ṣàngó ló ní ṣẹ́rẹ́, Ọ̀yà ní rúná nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ òpèrè ọmọ Olúpo o, mo ní máa ń gbọ́. Ikú kì í pọjọ́ ikú kì í poṣù, ikú òní wọlé bọ́ lálejò níre wéréwé. Wàá gbó bí olúgbógbó tìrìgbó, òní faraṣopó, òní fojúsùn kún ọmọ. Bó ti wù kó pẹ́ láyé tó o, iná onítọ́wọ́ rẹ̀ o wá nífẹ̀ẹ́ ẹ̀yìn sunkún ọmọ, òní mọ bójì ọmọ, òní mọ sàárè ọmọ. Wàá dàgbà wàá dógbò. Ojúmọ́ wa ní mọ́ kí balùwẹ̀ ọmọ mú mi, ojúmọ́ ní mọ́ kákì tán mọ́ gbàre, ojúmọ́ ọjọ́ òbí tọmọ lẹ́ni. Ìrẹ́ ọwọ́ wálé o, ayọ̀ ọwọ́ wálé o, owó ọwọ́ wálé o, àìkú baálé ọ̀rọ̀ dandan. Olúṣọlá Adéní ní kí ọmọ onígbò mọ̀rí alágbàdo òde àtàpẹ́tẹ́ ẹnu mi. Olóòtú ètò bó ṣe ń lọ lábala ìlera lórí Orísun tẹlifíṣàn. Mo nífẹ̀ẹ́ rẹ, ẹyinjú Olódùmarè ní kúkú kí bàbá dáadáa. Happy birthday lélẹ́bó sọ.